بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. اليوم درس 53 نبي شرح نحو الواضح تي موضوع رجع لاسم الموصول توصل لي 21 ذي القعدة 1441 إجراء توصل لي 12 جولاي 2020. اسم الموصول أمر لك جعل بالذي يتوسق لكم الذي يتوسق لبرين اللذان àwọn méjì lọ́kùnrin aládáni àwọn méjì lóbìnrin aládínà ọ̀pọ̀lọpọ̀ lọ́kùnrin aláì ọ̀pọ̀lọpọ̀ lóbìnrin man bimana aládì man bimana aládì gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì ni ma àmọ́ man lè lákìlì ni ma òun jẹ́ lẹ́gbẹ̀rẹ̀ lákìlì kò jù bẹ́ẹ̀ lọ mọ̀sólì náà nìyẹn. àpèjúwe àkọ́kọ́ gọ̀lábtù ládì gọ̀lábà ni mo borí ẹni tó borí mi aládì ni ìtumọ̀ mọ̀sólì níbẹ̀. àpèjúwe ẹlẹ́ẹ̀kejì sáfàrọ́tì láti kánẹ́tì ìdánà ẹni tó wà lọ́dọ̀ wa lóbìnrin ó sì rìn àjò aládì ni mọ̀sólì bẹ́ẹ̀. àpèjúwe ẹlẹ́ẹ̀kẹta hádọ́rọ̀ làdáni káánà mọ́sáfìrì àwọn méjèèjì tó ti pé wọ́n sì rìn àjò wọ́n ti dé. àpèjúwe ẹlẹ́ẹ̀kẹrin já àti làdáni tẹ́sùkò náà ni àmàmànà àwọn méjèèjì lóbìnrin tí wọ́n gbé wájú wa wọ́n ti dé. ẹlẹ́ẹ̀karùn-ún wàhíbù làdínà àlàmù ni mo nífẹ̀ẹ́ àwọn tó ti pé wọ́n kọ́ mi nímà aladina bimana aladina ismul mosul lo jẹ yan. ẹlẹ́ẹ̀kẹ́ fọ̀rọ̀ ẹ̀tù láì ṣàgbélénà fìlìmọ́sánà mo rá àwọn tó ti pé wọ́n ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ àwọn èèyàn lóbìnrin so aladina fún muzakar so aláhi fi muannad. ahsin ẹlẹ́ẹ̀kejì ahsin ilamin ahsana ilik ṣe dáadáa sẹ́yìn tó bá ṣe dáadáa ṣe man òun jẹ́ ismul mosul. ẹlẹ́ẹ̀kẹjọ látàkùlù mẹ́lá testatuihu adma má jẹ tó bá lágbára láti lè dàjẹ́sì. yẹ̀fínà anastofi alibaxa filimisali wáhidi linaf amamini hu bakiyata amsila wọn ní tába ti àlàyé tába ti ṣe tó bá táwọn bá ṣe tó àlàyé tó bá kún tába ti ṣe níbi àpèjúwe kan a lè fi gbé yòókù náà yìí. wọn ní hudul misali alawal wọn ní ká mú àpèjúwe àkọ́kọ́ wọlábtù ládì wọlábà ni mo borí ẹni tó borí mi tẹjid anna kalimata ladi ismun arif ismun ni idha ukhidha wahidun la yadharu minhu al-maqsud bi taba moyo kare ali gonta gbalero be walakin al-jumlata allati ba'dahu wa hiya ghalabani so taba mo ladi nikan o nikan ali gbo ai taba ni ito se pe kin ali gbo yi walakin al-jumlata allati ba'dahu ama jumla to tele o ni ani wa hiya ghalabani gọlábàni ẹ̀ tó ayínuhu wọ́tò àrífò lìsáàmì òun yóò da yanrí yóò sì jẹ́ kí ẹni tí ń gbọ́rọ̀ kó máa ta sọ. wọ́n ní kẹ́límà aládì yìí máàrífà ló jẹ́ bìṣẹ́rìtì àǹtíwásọ́lá bìjọ́mìlá ti ń talé àti ńláha tó wá dùhù lèmọ̀rọ̀ àdàmìnà pẹ̀lú májẹ̀mú so àǹtíwásọ́lá kí jọ́mìlá tó wà lẹ́yìn rẹ̀ kó kún kárí júmílà tí ó wálé rẹ̀ tí ó wá ṣàlàyé ìtagbàlérò wàlìdá kàtórí ìdíyẹn ló jẹ́ pé tó sáà máa kẹ́lìmá tó láti ismà mọ̀sólà náà pé kẹ́lìmá láti ní ismì mọ̀sól wà tó sáà máa rẹ̀ júmílà tí lè mọ̀ wá dìhà tó lè máa náà sílà júmílà tó wá wálé rẹ̀ tí ń ṣàlàyé rẹ̀ òun ni wọ́n pè ní sílà. so relative clause wà ìdá ta mẹ́lìtà sílà ta fi mi ìtàlínà رأيت أنها تشتمل على ضمير مستتر يعود على الاسم الموصول ولذلك يسمى هذا الضمير عائدة وإن تابعوا ضميره تابعوا صلة أركوني ضميره كانت جاء مستتر تنسل لسي باسم الموصول so ضميره يكون ممكن عائد so طبعا الذي غلبني بمعنى غلب هو أنا هو غلب ضميره أني ضميره تسيبي ضميره هو أي òun ló sẹ́rí lọ síbi òun ló wọ́n pè ní aid. wàyídà ta mẹ́ríta sílẹ̀ ta fi mi sáàlì náà ok wàyídà bàtàna fílkẹ́lìmẹ́tì láti fílẹ́mẹ́tì bàkìyà ta bá ronú sáà gbó lóhùn tó wà níbi àpèjúwe yòókù gẹ́gẹ́ bí aláti aládáni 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 aláyé àtìmá wàsọ́lìtà ilẹ̀ anáhà máàrífà àrípògbọ̀n máàrífà ni wọn wà náwó láyé tí mo ta àrífà a sì lè ṣe tàrífù ilẹ̀ bí jùmọ̀ lè mọ̀ tásù láti bí àyàfi pẹ̀lú jùmọ̀ tó so papọ̀ mọ́ fàyíyà lè dálé ká asmáwò mọ̀sùlà náà ni àwọn náà jẹ́
وإذا رجعت إلى الأمثلة مرة أخرى أدركت بسهولة أن الأسماء الموصولة بعدها يكون المذكر. وأنا تابعت رونسا وأكبيجي أعرف بأن اسم أسماء الموصولة وأكبر كمان جاء مذكر. So وبعض قال للمؤنث أما من جاء مؤنث وللمثنى أمين جاء فم مثنى. So وللجامع أري أمين تسبي أمين جاء فم مثنى لو كنت لبيني ati jamu lokon ati lobini woro aita anel musulin awari pezmi musuliman ati ma salihan li kulli hali min al ahwal sabiqo alilwa fu gbe iti oti siwaju alilwa fu mudhakkar alilwa fu anath alilwa fu thani meji alilwa fu jamu mejeji woro anna man aman manini amalu tadullu ala al uqla masin amalu li ghayri al aqil li ghayri al uqla قاعده 84 ni pe al ism al mawsul o ma je ism kan ma'rifa sini yata'ayyal al maqsud minhu bi jumlati ba'da wa tusamma sila in ti o je ka gbo nti won wi nipa re yi nta gbo ti won gba lero pelu re nti won gba lero pelu re yi ni pe jumla ti o wa le re ti won pe ni sila gege bi ghalabt alladhi ghalaba ni ghalaba ni ni sila to wa sala yi ta gba lero pelu alladhi قاعدة 85 ni pe yajibu o pada an tashtamila silatu ala domiri yaudu ala almusuli yusamma aida o pada da kama ri domiru ti o ma wa ni bi sila ti sila e gboro ma ni domiru ti o ma se la pada lo si bi musul domiru yen ni won pe ni aid igbami ati ma je mustatir gege bi golabani so domiru to wa nbe o ni o je mustatir o na ni huwa bakana qaida 86 ni pe al asmaul musula awana ni alladhi wa ma lu lil mufrad lil mudhakkar ni huwa allati lil mufradat lil muannatha hubirika alladhani lil muthanni al mudhakkar allatani lil muthanni al muannath alladhina li jama'ati al dhukur allati li jama'ati al inath una tunatu ma lu ni alladhina man lil aqil mutlaqan ma ghayr al aqil mutlaqan tamrinun fil i'rab جاء اللذان غابا جاء ان جاء وجه فعل ماض مبني على الفتح اللذان جاء فاعل مبني على الالف في محل رفع غابا فعل وجه فعل ماض غابا جاء فعل ماض الف اثنين طوالين وجه ضمير ضمير فاعل مبني على سكون في محل رفع سوسي جاء جمله صله والله اعلم.